kini salamu gbe wa bi lale yi fun salamu ni ka so nipa nje akudaya wa ninu islam abi ko si se akudaya wa abi o si ninu eko tawon afa wa fi ko wa agbo pe awon apa kan fara mo pe ko si akudaya awon kan ni akudaya wa o de ewo lo wa wa sabit to fese rin le yi to fese rin loju ona islam ni pe akudaya o si ko de pa awon to so pa akudaya wa awon na neri fun ko wa ni je ki nlo jina nlo si bi oro anabi sallallahu alaihi wasallam ka hadisi ye o po ṣugbọn ale lo wo nu hadisi sheikh wa bukhari hadisi yen o gun gan ṣugbọn ti ma ye so hadisi yi lo tori pe ta ba ni ka ma ka hadisi ka ma tu ojo lo ṣugbọn ti ma se tu lo awon yen o gbo hadisi ni ye latari bi ti mo fe boro lo ki to wa para sori oro anabi sallallahu alaihi wasallam ta na bi so pe te ba lalari mi loju orun emi leri kini de talabi soro e ibi ti ma ko gba wole re akudaya ki lo bi akudaya gan ti sheri islam so pe akudaya sugbon kin to lo be ma gbagbe pe aye kan be ti yan ba ku tantan pe ni barsakh barsakh yi ni gbogbo eyan o pada sheri sin gba ta ba ku tan ko to de pe ya malaka ya mode iye fese ri le ti ogun yan se ma pe barsakh ibe sugbon bi ta n pe lakudaya kini bi akudaya anabi sallallahu alaihi wasallam oni muslimi kan gbodo egbe ni wo ho ibe ni shaitan shaitan nagbara gan la not la ali allah ba le ke la fun shaitan la gbadde bi pe o le gba wo gbogbo nkan to lowo ba le ke olada o le gbe wo shaitan le gba wo eranko wo ko wa ni wa eranko shaitan le gba wo eyan wo ko wa ni wa eyan lawon eyan fi so pe akudaya nbe ibe lakudaya ti jade anabi sallallahu alaihi wasallam anabi ni gbogbo eyike to ba tin wo e ni hoho ti awo ti shaitan ti ri aworan re ya ni hoho omo luabi ti ru eni ba un ba ku te iru e na ma so po da iru e na ma so pe won ri ni ilu kan won ri ni ilu kan o ntaja kan bayi o ti bimo sibe kan bayi sheri islam wa taku ṣùgbọ́n bí ta tún máa ń mọ̀ páwọn tó fẹsẹ̀ rin lẹ̀ àwọn náà lọ mú àdísì tí mo sọ lákọ̀ọ́kọ́ níwà tí mo ní àbúòkèrèrà ló gbà wá wọ́n ní nígbà ramadan àdítì ni ó fẹsẹ̀ rin lẹ̀ dáadáa wọ́n nígbà ramadan wọ́n náà yẹn máa ń kó nǹkan oríṣiríṣi fún àwọn anábì sọ́sọ́lá ń pé nǹkan sàkátẹ́mìrè nǹkan sàkárè wọ́n máa wá kó gbogbo ẹ̀jọ́ sójú kan wọ́n ní jákà abubakar alábẹ̀ sọ pé eré abubakar ìwọ ni o máa ṣọ́ kínní àfààní wá ṣọ láà ilẹ̀ ayélujára muhammadu rasulullah sallallahu alaihi wasallam nígbà tí wọ́n ń ṣọ́ kí ló padà ṣẹlẹ̀ láfi sọ pé àwọn kan wọ́n dúró síbi pé ṣe lọ́dọ̀ àwọn o nǹkan tá à ń pè ní akudaya wa ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá bọ̀ lórí hadith anabi sallallahu alaihi wasallam yìí hadith yẹn ni anabi fi kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ abúlé ló gba hadith yẹn wá ẹ má gbàgbé pé mo ló wà nínú sahihu bukhari ló wà ṣùgbọ́n abúlé ló gba hadith yẹn wá gùn ẹ jẹ́ kí wá brief hadith yẹn kí ló kó sínú torí kan tó kó sínú yẹn gangan la fẹ́ gbọ́yé anabi sọ̀rọ̀ sọ fún abúlé ra ipe kó máa ṣọ́ àwọn sọ́dà court tí wọ́n kó fún ànábì ń gbà yẹn ipe gbogbo àwọn tó bá kójọ àáfọ́ àwọn èèyàn nígbà ramadan bá ṣe máa ṣe nìyẹn anabi sọ̀rọ̀ wa sára ni pé kí abúlé ra máa ṣọ́ abúlé ra wá ń ṣọ́ láàrin òru sí kílẹ̀ mọ́ arákùnrin kan wá dé láàrin òru bí o lè ní ṣàìtàn ni o ó ti ṣéǹjì ó ti mú àwọ̀ èèyàn wò ó wá fẹ́ jínú zakat tán kú lẹ̀ ṣùgbọ́n abúlé ra tọ́lọ́hún ní pé kó máa tí alábìíní kó máa ṣọ́ kínní abúlé ra wá gbá ṣàìtàn mú
ni e ma gba fun mo ni satan gbawo eyan wo o wa gbamu o wa ni iwo arakunrin yin mu e dodo adam sallallahu alaihi wasallam e gbo kan ti satan so ni satan ni abu rera mo be nitori olohun ma mu mi lo soda nabi kekere ti mo wa mu yi ko si nkan temi atawon mo mi o je ni la ilaha illallah mo e tan satan satan elete o de gba owo eyan wo abi ro ba file nigba ti le ma ti o gba won sa ba joko pela nabi sallallahu alaihi wasallam alabi wali ire abu rera arakunrin to mu loruda to wa jale ba ole wa ba ole se yanju oro yi si la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ibe le ti mo mo pe ah shaytan ni agbara teni tawo omo anabi adam oni ki la bo ira wa so abi ani ire anabi kulitu ti maliki masallahu alaihi wasallam anabi was awu ira wa so fa anabi o ma nbe mi ni ipe se mi laanu jo se mi laanu ko si kan temi atawon family mi o je ni o ba file nitori pe abu orera noju anu to po anabi wa wo abu orera awon ira ni anabi wa gbe pe okunrin to mu paro fun eni yo tun pada wa la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam e ma gbagbe se gba pe nigba to tun di oru na ba kere abu era wa so fun osa ba pe anabi o ni soro ko ma se ipo won ti ma gbe okunrin yo para wa loru lotan salamu qala min rabbir rahim shaytan ma tun para wa loru sugba abu era ni pe o wa nso se yo wa pe o tun de ba abu era tun gba mu lelekeji lo ba tun ni ani wo okunrin yin mu lodo anabi loni ni se lo ba tun ni abu era tori omo ti ori nkan je ni awon aya mi ni jo dakun jo to ba ti fi mi le le ni mi ni para mo la ilaha illallah muhammadur rasulullah e gbo kan ti abure ra wa so ni abure ra wa so pe ike olohun wa tun gbe ohun wo ohun ba tun se anu e lo ba tun fi le lo ba tun lo la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam se mo pa nabi o ni se nkankan afi ko lohun to solo lori e nigba ti le tun mo ti saba awon saba tu wa pa lada nabi sallallahu alaihi wasallam o tun ni anabi to abi lo abu orira pe ire abu orira okunrin to arakunrin te tun mura e loru ba o le soro raye si lo ni ire anabi wallahi oju anu tun gbe mi wo na ni nigba to tun de o tun bebe na ni pe ko si nkan tawon omo won je ti yawo je o ni anu ma tun gbe ohun anabi ohun ma tun file anabi wa so pe abu orira mo tun so fun eyin sin okunrin ni tun para bo la ilaha illallah ibi ta kuda ati njade ma tele mi lo mo se nwi lo o nigba ti e wa so be abu orira wa so pe won o tun wa so to ba wa won o ti e wa ni foriji won ni file wallahi shaytan tun wa lele keta nigba to wa lele keta o ba ni abu era tun gba mu o wa ni ire abu orira to ba to ye pe to ba ti yonda mi leni in fun eni na kadi kan to ma masa la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam oju ba tu oju anu ba tu gbe abu orira wo o da o wa ni kini na kadi to fe fun mi gan o wa so be fun nigba to wa so be fun shaytan wa so fun abu era pe awon lokari to fo fun eyi to ba tin se shaytan o ni dodo e lata le ti le fi mo la ilaha illa shaytan ke mo pe elete ni shaytan tori shaytan mo pe to ba ka on suri ya ti kan shaytan ni raye nu aye eyan ibe ni won tin so fun pe ki yan ma we nwo ho àbí tí èèyàn bá fẹ́ wọ bathroom ó ní àwọn àdúrà kan tí èèyàn gbọ́dọ̀ máa ṣe kí a ló sọ fún abu rera ó bá sọ fún abu rera pé abu rera tó bá ti fẹ́ máa sùn lálẹ́ tó bá fẹ́ kí ṣàìtàn ráyè lu ayé ẹ̀ máa ka ayata lọ kùrù sí yìí tó bá ti fẹ́ sùn tó bá ka ayata lọ kùrù sí yìí
shaitan o ni raye nu aye e e wo kan se ton gbe asoro aborera oni to ba tin ka ayata kursi olohun ma fi so eso e ti le o fi ma o wa ko be nipa ti le a ma aborera tu para soda nabi sallallahu alaihi wasallam nipa ti o doda nabi oni arakunrin ala aborera akunrin to tun mu loru ba o le soro raye si ah ona lo bi eleyi tuka o tuka ziara o oni nkan to so fun mi lo je ki file alabi ni ki lo tu so o lohun o ko won lawon askaru kan to won o ma so nigba to wa so be falabi alabi wa ni askaru wo lo wa so fun e o wa lo so pe ko ma ka ayata lo kursi yu to won ba ti fe ma sun pe to won ba ti wa ka ayata lo kursi yen nkan kan oni dodo ohun ninu nkan ta npe na mo shaitan shaitan de nraye lo nu aye ohun alai bani wallahi ododo ni nkan to so fun eyen ipo ego kan to so fun eyen ododo ti yen ba tin ka shaitan nraye lo aye alo so sala wa pere pe aborera ijo marakunrin ti o ti en gbamu lojo ojumo yi loro ru yi o wa nu won ma faqulatu nabi sallallahu alaihi wasallam alabi wa so pe a shaitan leni to wa nbe yen ti wa change se awo eyan shaitan nu wa opuro ni shaitan nu tori po fe te kori etan mo lo fi so fun e pe ko gba askaru yen o wa fun askaru yen to wa fun yen ni abu orera wa nsa la lo bi wa so pe gbogbo eni ba ti wa n kaeta lo kun si yu iru eni be shaitan nu ni raye lo aye nigba kugba ni asiko to ba ti sun shaitan raye lo aye adisi wa teswaju e ma gbagbe ah la ilaha illallah muhammadur rasulullah e wa adisi ngba to teswaju o lo alabi wa so fun wa pe le ngba ta buira ti mu shaitan le kini e keje keta to ti file o wa ni ire abu orira mo mo ko marakunrin yen ni o sugbon shaitan lo ni o wa fe so takan ta te ba wa disin yen lo ba di yesin adisin yen se lo o wa so fun pe ona ti shaitan ma n gba gbe awowo orisirisi ona ni o to tun mo pe shaitan le gba wo eranku wo o le gba wo eyan wo o le gba wo eyan ko se n ta shaitan le gba wo wo to tun mo se pe akudaya le eyan lati be eyan le ra akudaya en ti shaitan ti gba wo ewo wọ́n wá sọ pé wọ́n rí ibì kan ìyẹn la fi sọ pé àdísìn ẹni ṣókí ń bẹ̀ yẹn mo fi sọ pé àkúdáyà wọn kọ́ fẹsẹ̀ rinlẹ̀ ipá kúdáyà wà ṣẹ́gbọ́n yóò bàbá yẹn ìyẹn rinlẹ̀ báyìí ọ̀rọ̀ náà sọ sọ́dọ̀ àlọ́bí wa sọ pé ẹni tó bá lálà tó bá rohun àlọ́bí sọ́dọ̀ lọ́wọ́ àríwọ̀ sẹ́lẹ̀ pé kó má dá òtù o nítorí pé àwọ̀ ànẹ́bì nìkan ni ṣàìtọ́nù lè gbé wọ̀ to ba so pe ore mi anabi ti mo ayoju se to ba pe emi anabi ni mo ri lori lojoro ma doubt anabi sisan lori ni lori lojoro no to la ko fi so pe iyan ma ran anabi lojoro a ko so pe ah ko possible sa fa won sa dale kan afa ni eni to lo n ba fe fi han to lo n ba fi han yo gbe aworan anabi wa fun lojoro to tun mo special to lo le gba aworan anabi wo iyan mo fe ka gbo e lori oro yen ibi ta wa fe pari oro si akudaya wa ṣùgbọ́n sẹ̀rí islam ló kò sàkúdáyà látàrí wípé tíyàn bá jẹ́ mùsùlùmí wọ́n sọ fún ẹnu ẹ̀kọ́ tá a sọ ni pé má rìn ní hòhò má wẹ̀ ní hòhò má sùn ní hòhò tó túmọ̀ sí pé ẹni tó bá ti wà ní hòhò shaitan má ń gbé àwọ̀ orú èèyàn bẹ́ẹ̀ wọ̀ tí shaitan bá dẹ̀ fẹ́ ṣe ẹbí kò sẹ́ni tí shaitan ò lè gbẹ́wẹ̀ wọ̀ ẹ máa wo kinní kan tíyàn bá lálàá ń gbà míì ó lè sọ pé òun rí lágbájá lójú oorun ó fẹ́ ṣe òun láìda tó túmọ̀ sí pé lágbájá yẹn ó dẹ̀ lè má ní èrò àìda sí ṣùgbọ́n ṣàìtàn ti gbá wọ lágbájá ni wọ̀ láti fi gbé èrò burúkú sí ẹnìyẹn lọ́kàn láti fi gbin nǹkan tí ò dá sí lọ́kàn ṣùgbọ́n rú ẹni bẹ́ẹ̀ tí ṣàìtàn bá máa gbáwọ̀ ẹ̀wọ̀ á jẹ́ ẹni tóun náà ń wẹ̀ ní hòhò ṣẹ̀rí islam wa sọ kí nìkan fún wa tíyàn bá fẹ́ wá wẹ̀ ń hòhò irú àyè wo nìyẹn ti lè wẹ̀ ń hòhò inú ilé jẹ́ pé fèrèsé ẹ̀ kò ní máa wo sánmà
ti won de ti ru le bayen ni lekun iru le baluwe yen ni lekun ti yan ba we owo be sugbon ko to we yo fe wonu le inu bathroom yen yo wi kelima kan kini kelima yen iyen ni ka lo mo daada Allah subhanahu wa ta'ala oni je ki satan gba wo gbugbu awo Allah on ba to ni wa ka wa na ma sha wa skam ka mo sosala mi ka ma se baba to ni wa yo mo wa gba nbada fun wa ta ba wa se yen na ka wa na ma fi sokan le abansin lohun pe ki satan ma gbe wa o ta ba wo oro kan nigba ti a ba ki o tan Allah mi so ka ma shadura kan pe alahumma ti o yan ba fe bi ti a ba fe sumo yawo eyan Allah bi ni pe ki yan shadura kan pe alahumma ja ni bo ni shaitan wa ja ni bo shaitan mo ro zakiteni Allah bi ni ti yan ba se ru adura yen ti yan ba n sase po pelu yawo eyan shaitan o ni ba yo towo bo to shaitan no ma ba yo je won si ma ba yo se kaka Allah so pe ta ba fe je won se bismillahir rahmanir rahim shaitan o ni ba yin nowo si ti yan ba n sa won kelma awon kelmat yen awon adkar yen shaitan o ni nowo si na lamori yan ti yan ba fe sun Allah bi ni e fe gbo otun lele e ma sun ni hoho e fe gbe otun lele e kayata lo kursi se ma pa ta kursi yen na ni shaitan pada fun abu orera ta ba gbagbe ni pele to tuma si pe awon aye ti shaitan ti le gba awo wa wo ti yan ma fi dakudaya nigba to ba kute ta fi so pe to mi ba je muslimi dada tin sin lohun shaitan o ni ri awo re gbe wo ibe ni muslimi so pe ko si akudaya baba to ni wa ko ni da la kai gugu aru awon baba na to na akudaya ta won na ba se iwadi won debe won ni fi di erin le sugbon sharia islam so pe bi yan ba ti je ni tin sin lohun ti sin tele ase to lohun ta no so sala shaitan o ni gba wo ru eni be wo fasubana rabbika رب العزات أما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين